Hallelujah. We welcome everybody in the name of the Lord, and we pray that in the name of Jesus it shall be well with us. Agara ò ní dá wa, ara ò ní ní wa, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, Ọlọ́run yóò tì wá lẹ́yìn, Ọlọ́run yóò gbèjà wa jà ní orúkọ Jésù Kristi ti Nazareth. Ìfẹ́ ọ̀tá kò ní ṣẹlẹ̀ wa lórí. This is the third Sunday of the 7th month, which is the month of July, a month of new beginning. I pray for everybody listening to us today that in the name of Jesus, it shall be well with us. Amen. The hand of God will rest upon us, and good lines will fall onto us in pleasant places. Today we are treating another topic, and let me do a quick one here. We are not in the monopoly of knowledge, but we will speak as the dictate of the Holy Spirit directs us. Our understanding could differ a little bit from your understanding, but it is that same Christ. And the Bible said, therefore, there is no condemnation for anyone who is in Christ Jesus. We could differ in opinion based on what we believe, based on what our teachings are. But the end game is salvation. And you know, we believe in what we believe. We stand for what we stand for. Bíbélì wí pé kí ni ó wá yà mí kúrò nínú ìfẹ́ Kristi. Oníṣẹ́ ogun ni, ìpọ́njú, àìsàn, ọ̀tẹ̀, wàhálà tàbí ìdààmú. Ó ní kò sóhunkóhun tí ó lè yà mí kúrò nínú ìfẹ́ Kristi. Fún gbogbo ènìyàn tó ń gbọ́ wá káàkiri gbogbo àgbáyé, lórúkọ Jésù ogun ayé ò wá ní gbé wa lọ. Fún gbogbo ènìyàn tó ń gbọ́ wa, lórúkọ Jésù omi ayé ò ní gbé wa lọ. Tá bá rí ẹnikẹ́ni tó ń la ohunkóhun kọjá, a gbé ọwọ́ májẹ̀mú sókè sí wọn. Pé bí Jésù bá lè bá ìjì wí lókun, gbogbo orú ẹ̀dá bẹ́ẹ̀ ìjì burúkú ó yá kó dáwọ́ dúró. Ìjì pọ́njú kó dáwọ́ dúró. Ìjì àìsàn kó dáwọ́ dúró. Ìgbógun ti Sátánì lórúkọ Jésù Olúwa bá wí lónìí. Èyí tó kù nínú ọdún yìí pandemic yóò ní gbé wa lọ. Ọlá Ọlọ́run yóò wà lára wa. Oore ọ̀fẹ́ Jésù nínú ayé wa yóò bí sí. Ó ti rí bẹ́ẹ̀ kò yí padà. Jésù Kristi Olúwa wa. We are trusting God. Today we want to teach the essence of the blood. Ẹ̀jẹ̀. Bí òyìnbó ṣe lágbára tó, bí civilization ṣe powerful tó, despite everything going on around the world, people have been cloned, ships have been cloned, so many innovations has happened, so many things has taken place all over the world. But one thing has not been possible, and that is blood. And blood is so essential to man. And let me quote this too. Blood is very essential to God. Some people will say the only blood, because at times I am confused by some people understanding and interpretation of the scripture. But we are not going to go into that. We are just going to say what the Lord has taught us and what we are led by the Holy Spirit to do. But today we want to preach the essence of the blood. Some people will say, since Jesus has shed his blood on the Calvary, there's nothing. Who told you that? Speak according to your understanding. And don't forget, nobody's in the monopoly of knowledge, especially spiritual knowledge. God could give you a different interpretation, and God will give me a different interpretation. It doesn't mean you're wrong. It doesn't mean I am wrong. It only means the way God wants you to relay the message differs from the way God wants me to relay the message. But what is the end game? The end game is salvation.
I remember somebody was speaking in one of our programs and said, he was quoting 2 Kings and said, what happened to the serpent? The serpent was destroyed. The king destroyed the serpent was not it. But what is the essence? The essence is, who decreed that the serpent should come into being? God. What happened to the serpent afterward is another topic for another day. So please, let us have a good interpretation of the word of God. It shall be well with us in the name of Jesus. Amen. So today, we are treating the essence of the blood. What does the blood stand for? What is the importance of blood? Why is God so particular about either the blood of man or the blood of animals? Because some people will begin to give me another interpretation now. God is particular about every blood. Before Jesus came, after Jesus came, after Jesus died, God is particular about every blood. But let us pray before we go. Jehovah, Jesus Christ, Michael Mimo, Ọlọ́run ayérayé, Awimayem, Asọ̀rọ̀mátaṣe, adúpẹ́ orí ọ̀fẹ́ tó fún wa, ẹ̀mí mímọ́ gbọpẹ́ wa, alágbára gba ìyìn wa, fún gbogbo ènìyàn tó ń gbọ́ wa lórígun mẹ́rin àgbáyé, lórúkọ Jésù ó yá àánú kó fọ̀hún, àánú kó fọ̀hún, ó wà lábẹ́ ogun, ó wà lábẹ́ ìdè, àánú kó fọ̀hún, ayé ń dá ẹ láàmú òòrọ̀ náà lọ, ó yá àánú kó fọ̀hún, ìmùlẹ̀ kan wà lórí ayé ẹ̀pọ̀ onírògolo, ó yá àánú kó fọ̀hún. By the reason of the power and the anointing of the Holy Ghost, lórúkọ Jésù lónìí àánú yóò dìde fún ẹ. Ní gbogbo ọ̀nà láyé àánú yóò dìde fún ọ. Bíbélì wípé ilẹ̀kùn tẹ́ṣẹ̀ tì ó ní àánú Ọlọ́run ṣí. Bíbélì wípé àánú á sì máa ṣògo lórí ìdájọ́. Lórúkọ Jésù gbogbo ẹ̀dá tó ń gbọ́ wa ó yá rí àánú gbà. Lóṣù yìí rí àánú gbà. Lọ́dún yìí rí àánú gbà. Ọlọ́run yóò fara rẹ̀ hàn. Ìyanu ńlá yóò ṣẹ. Léè tó kù kọ́dún yóò parí, ọ̀nà ayọ̀ yóò là. Ìyàn kò ní jà ẹ́ mọ́. Àìsàn burúkú yẹn yóò fò lọ. Ìmọ́lẹ̀ ńlá yóò tàn. Ọlọ́run yóò ṣíjú bò wá. Pandemic kò ní gbé wa lọ. Oore ọ̀fẹ́ Jésù yóò tó fún wa. Ó ṣe Ọlọ́run ẹ̀mí mímọ́. Jésù Christ Olúwa wa. Hallelujah. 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 Like we said today, we are treating the essence of the blood. Ẹ̀jẹ̀ ó ṣe pàtàkì sí Ọlọ́run. Ẹ̀jẹ̀ èèyàn, adìyẹ tó ń pa yẹn, àgbò tó ń pa yẹn, màálù tó ń pa yẹn. Do you know something? Tó o bá dú èèyàn, tó o fọ̀bẹ sí lọ́rùn, tó bá lose so much blood, láì fọ̀bẹ sí lọ́rùn, do you know the person will die? It only goes to show the essence and the importance of blood. Blood clotting. One minute, if you are 40 and above, you use aspirin. Children aspirin. You can use it every day when you are 40 and above. Why? Because they don't want you to have blood clotting. If you have blood clotting, there's a possibility for a heart attack. There's a possibility for stroke. And when the vessels, the blood vessels, are not thinned enough, the circulation will not be perfect enough for you to go to your day-to-day activities. And blood is life. The Bible laid credence to it. I'm coming to that. Either the blood of an animal or the blood of humans. But you know, some people, they don't think outside the box. The next thing you see another people say now is, the blood of Jesus has settled everything. I agree. But even after the blood of Jesus settled all, God still takes account of every blood that was shed. Look at I don't want to be a little bit funny right now, like the wife of the former president, Madam Patient Jonathan. He said, the blood of the innocent that you are sharing in Bornu, God will judge you. But trust me, she was right. Trust me, that's the truth. A young man that killed somebody for 13 million, cut off his head, took his ATM card, went to some beer and started spending the money. And what happened? The ghost of the young man, not the ghost, it's the blood of the young man, was now appearing to him and crying and crying
and crying. At the end of the day, he was arrested. He has spent a lot of the money, but Ophihon, the evil men perpetuate. It shows the extent man can go. Ritualists, what do they want from people? Blood. Boko Harams, Fulani herdsmen, terrible kidnappers who, when they collect ransom, they still kill. And when they will be arrested, they will be tormented by the blood. You cannot shed the blood of an innocent person and think you will go scot-free. Your judgment is not in heaven. Your judgment is here. Okay, let's go back into the scripture. What does the Bible say about the blood? In the book of Leviticus, God spoke about the blood. And in the book of Leviticus 17, chapter 17, verse 4, God said, "For blood is life, either the life of a ram or a cattle, or the life of a human being. The life in them is the blood in them." And God said, "You will be accountable for every blood." That was what the Bible said. And God went further to say something. In the book of Deuteronomy, chapter 12, verse 23, God said something. He said, when you want to even kill the animal he has given us to eat, he said, you must not kill it without taking away the blood first. O gbọ́dọ̀ má pa, o gbọ́dọ̀ fi pọ́npọ́ pa, o gbọ́dọ̀ fi kùmọ̀ pa, o gbọ́dọ̀ kọ́kọ́ pa, kí ẹ̀jẹ̀ kó bọ́ sílẹ̀, kí ọ̀run lè gbọ́. Àṣẹ Ọlọ́run ni is in the scripture. Don't talk about Old or New Testament. We are talking about the word of God. Hallelujah, somebody. Hallelujah. And why did God take importance to blood? Why have not been scientists? Like 2-3 years ago, scientists were able to do something very close to the blood of humans. But at the trial, it failed woefully. Gbogbo nǹkan ní ìmọ̀ ìjìnlẹ̀ ti ṣe. Gbogbo nǹkan ní civilization ti ṣe. Wọ́n ti clone èèyàn, wọ́n ti clone ẹran, kò sí tí wọ́n ti clone. But ẹyọ kan péré tí wọ́n ti rí ṣe láti ìgbà tí civilization ti wá ó ní ẹ̀jẹ̀. Nínú ìwé Genesis orí 4, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 9. Bíbélì wípé láti ẹsẹ̀ 7, Bíbélì wípé nígbà náà ni Kéènì àti Ébẹ̀lì wọ́n lọ nínú pápá, wọ́n ní lójijì, wọ́n ní Kéènì sì mú Ébẹ̀lì àbúrò rẹ̀ kejì rẹ̀, ó sì lù pa, ó sì sin. Wọ́n nígbà tí ọjọ́ wá tó bí méjì, nígbà tó rọ̀lẹ́ ọjọ́, Ọlọ́run wá sọ pé Kéènì níbo ni arákùnrin rẹ̀ gbé wà? Kéènì dá Ọlọ́run lóhùn, ó ní ṣé o fi mí ṣe watchman lé lórí mi? Kí ló dé tó fi ń bi mí léèrè ẹ̀? Oh Jesus. And the Bible made me to understand that gbólóhùn tọ́lọ́run máa sọ tó tẹ̀lé ni wípé ẹ̀jẹ̀ arákùnrin. God did not say òkú Kéènì ń ké. God did not say ẹ̀mí Kéènì ń sọ̀rọ̀. Ntí Ọlọ́run sọ ni wípé ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ ń ké nínú ilẹ̀. It goes to show you what the blood, the essence, the importance of blood to God. Nígbà tí Abraham ọmọ májẹ̀mú tó gbé ẹbọ kalẹ̀, Ọlọ́run ní kó pa, kó gbé ẹ̀jẹ̀ rẹ̀, kó dà síbi the holiest of holy. Nígbà tí àwọn ènìyàn tó sì ń fi àgùntàn rúbọ, tó sì ń fi ẹran rúbọ, tó sì ń fi àgbò rúbọ, Ọlọ́run á ní kó bọ́ bá ṣe ń pa, wọ́n á máa da ẹ̀jẹ̀ sí holiest of holy. Nígbà tí Ọlọ́run bá ti rí, èmi Ọlọ́run yóò sọ̀kalẹ̀, the essence of blood. Tó lè bá ti ń jalè tó bá ti bẹ̀rẹ̀ sí ń pààyàn, ọjọ́ rẹ̀ ò pẹ́ mọ́. Do you know why? Ẹ̀jẹ̀ àwọn tó pa á ké. Tẹ́jẹ̀ wọn bá ti bẹ̀rẹ̀ sí ń ké, ìdájọ́ ti bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀. Ògbọ́n ti Bíbélì wí Genesis fọ yẹn ni. Ó ní ẹ̀jẹ̀ Ébẹ̀lì arákùnrin rẹ̀ ń ké sí mi nínú ilẹ̀. Nígbà ni Ọlọ́run gba ìdájọ́ lórí Kéènì. Ọlọ́run ní mi ní pa ẹ́ o, àwọn kìlì. Bọ́ máa fi àmì kan sí ẹ lára. Gbogbo ẹni tó bá ti ń rí ẹ á ti mọ̀ pé apààyàn ni ẹ.
ògbọ́n tó wí ni ó ní olúwa ìdájọ́ yìí ti wúwo jù fún mi nítorí tó pa ènìyàn ó ta ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ sílẹ̀ nígbàtí ọlọ́run nígbàtí jésù kò tí dé when people want to make atonement. What do I call atonement? Wọ́n fẹ́ tọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ tó bá tóbi. Wọ́n á ní kó lọ mú ẹgbọrọ àgùntàn aláìlábàwọ́n ìgbà mí ọlọ́dún kan ìgbà mí ọlọ́dún méje nígbà tí Samuel fẹ́ lọ rúbọ bẹ́ẹ̀ ló ṣe. Tí wọ́n bá ti fẹ́ rúbọ yẹn wọ́n á pa ẹ̀jẹ̀ àgùntàn yẹn wọ́n á fi rúbọ sí Ọlọ́run nígbà náà ni Ọlọ́run ó gbọ́ látọrí ìtẹ́ agbára á sì ṣe tó tọ́. The essence of blood. And that is why you cannot just say because you have power, you have authority, wàá máa tẹ ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ sílẹ̀. Ìdájọ́ ń bọ̀ lórí ẹ. Àwọn olóṣèlú wa, àwọn tó ń fa agbára lólé ayé, èèyàn ọgọ́rùn-ún ò bá kú lónìí, kò nítumọ̀ sí wọn. Kí wọ́n ṣàti débi ipò tí wọ́n lọ ẹni. Wàá débẹ̀ lóòótọ́. Wàá jókòó ń bẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n gbogbo nǹkan lọ́lọ́run ò ní Ọlọ́run ní àtúbọ̀tán àtúbọ̀tán yẹn làwọn olóyìnbó ń pè ní the law of karma. Whatsoever you sow you will reap. There is no magic about it. Ìran rẹ̀ á jẹ́ àwọn tó bí á jẹ́ nígbà nínú Ẹ́kísódù orí kejìlá bẹ̀rẹ̀ láti orí kẹwàá nígbà tó dé Ẹ́kísódù orí kejìlá nígbà tí Ísírẹ́lì fẹ́ bọ́ lóko ìgbèkùn kí ni Ọlọ́run sọ fún ọ wípé ẹ mú ọ̀dọ́ àgùntàn aláìlábàwọ́n kan tó fẹ́lẹ́ tí kò gbó ó ní ẹ pa ẹ ti ewé ìsopù bùbọ́ ẹ fi ṣe àmì ẹ̀jẹ̀ sí orí gbogbo ilé yín nígbà tí áńgẹ́lì bá ń kọjá bọ̀ tó bá ti rí àmì ẹ̀jẹ̀ yẹn ó ní kì yóò wọnú ilé yín láti parun. The essence of blood. Do you remember that even within the terrestrial world, o mọ̀ pé àwọn èèyàn sọ pé did you take an oath of blood? Ṣé ẹ ṣe ìmùlẹ̀ tẹ́ ẹ fẹ́ jẹ múlẹ̀ ni? Why do they say that? Because they know what the essence and importance of blood is. Even lọ́dọ̀ àwọn aláwo àwọn oníṣẹ́ ayé wọ́n á ní ó yá ẹ jẹ́ ká ṣe ìmùlẹ̀ ìgbà míì wọ́n á mú obì wọ́n á fi ẹ̀jẹ̀ sí read Nollywood or films or whatever you do. It's a stark reality in Africa. They do oath. They use the bitter, the kola nut. They cut it into two. They use their blood to swear an oath and a covenant. Why? Because they know the importance, the essence of what blood stands for. Because it is life. And those were what God quoted in the scripture. The bloods are life. Leviticus, it is there. 7. Deuteronomy, it is there. Blood is life. And why is it important to God? Kí ló dé tó ṣe pé gbogbo ìgbà tí Ọlọ́run bá ti ní kí wọ́n ṣètùtù nínú májẹ̀mú láíláí á ní kí wọ́n mú àgùntàn 6 kí wọ́n mú àgùntàn 7 kí wọ́n mú ẹgbọrọ màálù kan kí wọ́n fi rúbọ sí òun nígbà tí wọ́n bá sì rúbọ náà sí Ọlọ́run tí wọ́n ké pé wọ́n nígbà náà Ọlọ́run yóò gbọ́ láti bùjókòó rẹ̀. Kí ló dé tí Ọlọ́run fi sọ ní Exodus orí 12 wípé ó yá ẹ mú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kan ẹ fi ṣe àmì sílé yín nígbà tí áńgẹ́lì bá ń kọjá lọ tó bá ti rí ẹ̀jẹ̀ yẹn níbẹ̀ gbàlẹ́kà apanirun kò ní wọnú ilé yẹn á sì da ilé náà sí fún ògo Ọlọ́run. The essence of blood. Gbogbo ẹ̀dá tó bá ti rí tí Ọlọ́run dá tí ẹ̀jẹ̀ wà ní ọrùn rẹ̀ mọ̀ wípé that person carries the life of God in him or her. The way you treat her, a judgment awaits you irrespective of how powerful or mighty you are. Òótọ́ ni mo sọ fún ẹ lónìí. Nítorí pé Ọlọ́run ó ka ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ó kà á sí púpọ̀ púpọ̀. And people went further. In the book of Kings and Chronicles, nígbà tí Solomon fẹ́ di ọmọ lọ́lá, nígbà tí Solomon fẹ́ di ọmọ lọ́rọ̀, kí ló ṣẹlẹ̀ sí? Wọ́n ló rí irú ẹbọ tí ènìyàn kò rí. 1,000 oxen, 1,000 sheep, 1,000 cows, 1,000 camels,
1,000 goats. And you know what happens? Tí wọ́n bá ti pa, kì í ṣe pé ẹran ẹni wọ́n máa gbé wọlé, tí wọ́n bá ti ń pa sínú bàsí àńlá yẹn, wọ́n máa dá ẹ̀jẹ̀ sí pẹpẹ, wọ́n máa dá ẹ̀jẹ̀ sí pẹpẹ, wọ́n máa dá ẹ̀jẹ̀ sí pẹpẹ. Bí gbogbo 1,000 yẹn ṣe tó, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀jẹ̀ yẹn ṣe máa kún pẹpẹ tó. And you know what the Bible said? And the Bible said, ògo Ọlọ́run sì sọ̀kalẹ̀ sínú ilé náà tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sẹ́ni tó lè wọlé tàbí ẹni tó lè jáde láti òwúrọ̀ títí di ìrọ̀lẹ́. Nítorí pé kíni wọ́n ní ènìyàn kò ti rú irú ẹbọ bẹ́ẹ̀ rí sí Ọlọ́run. The essence of blood. The importance of blood. The blood. And that is why God will commit everybody to judgment, irrespective of who you are. Ìwọ tó fọmọ ọlọ́mọ ṣẹ́ṣó wo ó jìyà. Ìwọ tó lọ ọjọ́ mọ gbé nínú ilé tí ìyàbú sẹ́kún tí wọ́n ti ṣèkó mọ́ ọmọ jòjòló ẹ̀jẹ̀ ọ̀run tẹ́ jù sínú odó tẹ́ ń gún wà lówó lóòótọ́ wà kọ́lé sí Banana Island wà kò sí mọ́tò wà gún Jaguar wà gún Bantam kò sí ètò fẹ́gùn tó ní gún wà báwọn onígbàlògbà ṣùgbọ́n dá mi lójú pé alẹ́ rẹ̀ ò ní dá ọ̀rọ̀ pátá sí àwọn pastors àti olùṣọ́ àgùntàn tẹ́yìn náà ń wọnú awo pé bẹ́yàn bá ṣe ń kú ní chọ́ọ̀chì yín bẹ́ẹ̀ lè ro tí yán máa pọ̀ sí ilé yán dahoro kẹ́yìn ni ìjọ yán dahoro kẹ́yìn ni ẹ bá máa lò gbà lónìí kẹ́ máa lo dáúlà tí kábíyèsí mi bá lóhùn dé ó sì ní rọ́nà gbégbà kò sì sẹ́ni tí ó gbà ọ́ lọ́ka Isaiah 47 dáadáa tẹ́ni tó láyé àtọ̀run bá lóhùn dé ẹ mọ àwọn churches kan béèyàn bá ṣe ń kú ní church wọn kàkà káwọn èèyàn máa sá lọ èrò sì máa pọ̀ sí nítorí pé ẹ̀jẹ̀ ni májẹ̀mú yẹn fún wa léèyàn mẹ́ta fún wa léèyàn méje fún wa léèyàn mẹ́sàn-án mo sọ̀rọ̀ kan jẹ́ sí you think I'm joking ìwọ òjòkú dìde arọ òrìn afọ́jú òríran kò sí ní tó ń ṣẹlẹ̀ ó dẹ̀ ń rérò 40,000 50,000 òun yọná lẹ́nu ni àbọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ ìkọ́ ló ń sọ and you think we're stupid. We are not stupid. We understand it, but the end will justify the means. Somebody shout hallelujah. Hallelujah. Somebody shout hallelujah. Hallelujah. Somebody shout hallelujah. Hallelujah. Nínú ìwé 1 King 21, mo fẹ́ sọ nípa Nábótì. Ọba ẹ̀ ó lọ sọ́dọ̀ ọgbà àjàrà Nábótì. Ó ní Nábótì jọ fún mi lọ́gbà àjàrà yìí. Nábótì dáhùn. Ó ní mi lè fún yín kábíyèsí. Bàbá mi ló fún bàbá tó bí bàbá mi. Bàbá tó bí bàbá mi ló fún bàbá mi. Bàbá tó tún wá bí èmi náà ó gbélé mi lọ́wọ́. Àṣẹdẹ̀ ni wípé ọgbà àjàrà kan ṣó ta ní láyé àti lọ́run rẹ̀. Ayé ọkàn tó kù yìí náà màá tún gbé fún àwọn ọmọ mi. Wọ́n ní inú ọba Ahabu sì bàjẹ́. Ọba Ahabu sì lọlé. Jezebel sì béèrè wípé kábíyèsí kí ló ṣe tí inú òrùn tí ò jẹun. Ó ní mo fẹ́ ọgbà àjàrà Nábótì ni kò dẹ̀ fún mi. Mo dẹ̀ ní máa fún lọ́gbà àjàrà míì. Ó dẹ̀ sọ wípé àjogún bá ní. Jezebel wípé ọba tújúká má jẹ́ kínú ẹ bàjẹ́ wàá rí ọgbà àjàrà ẹ gbà. Ìyàwó yẹn ayaba ó lọ dìtẹ̀ mọ́ àwọn ènìyàn ó kó wọn jọ ó ní Nábótì ti bú Ọlọ́run ó sì ti bú ọba. Wọ́n lẹ́ni tó bá sì ti bú Ọlọ́run tó bú ọba kí là á ṣe sí. Wọ́n ní pípa lápá wọ́n bá káwọn èèyàn jọ wọ́n parọ́ mọ́ nígbà tó ń parọ́ mọ́ tán wọ́n máa pín wọ́n máa gbé sí ẹ̀yìn ìlú wọ́n dẹ̀ sọ lókùúta ó sì kú. Nígbà tí ìyàwó máa délé Jezebel ó ní ọba ó ní tújíká lọ sínú ọgbà àjàrà Nábótì kó lọ gbà ìwọ lóní. Lé wákàtí kan náà bó ṣe ń lọ sínú ọgbà àjàrà Nábótì Bíbélì sọ fún wa wípé nínú ìwé àwọn ọba kìíní 21 yẹn 1 King chapter 21 ó ló sì wípé ẹ̀jẹ̀ Nábótì sì ké nínú ilẹ̀ sí Ọlọ́run sì rán wòlíì Èlíjà sí pé lọ pàdé ọba Ahabu bó ṣe ń wọnú ọgbà àjàrà Nábótì lọ yẹn wípé ẹ̀jẹ̀ Nábótì ti ké. Nígbà tó máa pàdé ẹ̀ ọ̀tá dẹ̀ ní Ahabu àti Èlíjà nígbà tó bá máa rí ọba ní ìwọ ọ̀tá mi ló ti dé yìí. Èlíjà wípé ìwọ gbọ̀ngàn lọ̀tá Ísírẹ́lì Ọlọ́run ó sì yọ ọ́ lóye. Ó ní ṣùgbọ́n gbọ́ ká tó máa sọ̀rọ̀ lọ Ọlọ́run kí ni kí n wí fún ọ wípé ẹ̀jẹ̀ Nábótì ké nítorí tó pa tó gbẹ ẹ̀jẹ̀ àjàrà rẹ̀. Ó ní kíyèsí ní etí bèbè odò Jezreel níbi tí ìwọ ti pa ó níbẹ̀ ni ajá yóò ti lá ẹ̀jẹ̀ rẹ̀.
Ẹ̀jẹ̀, the essence of the blood of man. Ọlọ́run ò ní ẹ̀mí Nábótì gbọ́. Ọlọ́run ò ní ogún débé Nábótì. Ó ní ẹ̀jẹ̀ Nábótì ké. God takes cognizance of blood. You know why? Because it is life. Nínú èémí ẹ̀jẹ̀ yẹn ló ti dá wa láti di ènìyàn. Ayé wa wà ní jújú. Ayé wa ṣòfò. Kò wá nítumọ̀ fún ayé. Ọlọ́run wá rán ọmọ rẹ̀ wá láti jìyà lórí igi àgbélébùú. Kì wá jìyà lásán. Mo like orin celestial hymn kan, hymn 330. Nípa agbára ẹ̀jẹ̀ Jésù ni Bàbá fi gbé kalẹ̀. Ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù, fún ìjọ kẹ́yìn tó sọ̀kalẹ̀. Ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù, fún ìjọ kẹ́yìn tó sọ̀kalẹ̀. Ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù, fún ìjọ kẹ́yìn tó. We must be able to understand, Celestial Church of Christ, nípa agbára ẹ̀jẹ̀ Jésù ní Bàbá fi gbé kalẹ̀, on the covenant of the blood of Jesus. Mo rántí ìgbà tí mo popularize orin kan, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, kó wá tú mi sílẹ̀, ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary, kó wá tú mi sílẹ̀. Why do we believe wípé ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ ni? Nítorí pé ẹ̀jẹ̀ ọmọ Ọlọ́run ni. Ìwé Éfésù orí kìíní ẹsẹ̀ keje ó sọ fún wa pé nípasẹ̀ ẹ̀jẹ̀ tó wà nínú ọmọ rẹ̀ bíbí rẹ̀ nìkan ṣoṣo, ó ní awẹ̀ wá nù, ara wa padà kúrò nínú òṣì àti ẹ̀ṣẹ̀ wa. Nítorí ẹlòmíín sì, and I plead the blood of Jesus. Nígbà tí ẹlòmíín bá plead in the name of Jesus, in the name of Jesus, in the name of Jesus, tó bá dé bìkan, and I plead the blood of Jesus. Oh, can they plead the blood of Jesus? No, it's not possible. Allah will not only want this test to plead blood of Jesus. Most of the all white garment programs. Money what you carry is a determinant of what will happen. Àwọn ọmọ Skefa, wọ́n gbàdúrà, wọ́n gbààwẹ̀, wọ́n ṣe ìṣòro, wọ́n ké pe Ọlọ́run, ẹ̀gbọ́n tí wọ́n wí. Wọ́n ní orúkọ Jésù. Ẹni tí Paul ń wàásù rẹ̀, ẹ̀yin òbí èṣù ó yẹ jáde. Ẹ̀mí èṣù wá dúró báyìí. Jésù tẹ pè yẹn àmọ́ lóòótọ́. Paul apostle yẹn àmọ́ tá lẹ́yìn. So you can't just wake up and say, and when I pleaded the blood of Jesus, the thing does not even work for me. Ṣé Jésù gan mọ̀ ẹ́? How would the blood work for you? You must be a carrier of the grace of God. I hate the word born again. Make effect bo. Tori bere jibiti ni. I tag along with true Christians. If you're a true Christian, if you're a living Christian, some people will say, go and look for a living church. Which church is a dead church? The only living church we have is your belief and confession of Christ as your personal Lord and Savior. In the next 2-3 weeks, I'm going to preach about the exterior and the interior. And when I preach about the exterior and the interior, you will understand that in heaven, there is no religion. You will understand what we mean by the fact that we want only true Christians. There's nothing like a living church. If you are not a Christian, you are not a Christian. And being a Christian does not mean you go to church 2-4-7. You carry the Bible. You wear cock shoe. It doesn't make you a Christian. Your heart, Christ-like manners, and attitude is what makes you a Christian. We must be able to understand that in everything we do,
So if the blood is even going to work for you, if the importance of the blood is going to come to you, a determinant of what you carry will make the blood work for you. Your belief, your trust, your faith, your confession of who he is makes the blood works for you. Why will God decide to shed the blood of his only son? So that this world will have peace. Ọlọ́run ò ṣe ló nǹkan mi. Kò ṣe pé àwọn áńgẹ́lì wà kán wá enforce òfin ní tipátipá sórí ilẹ̀. If he wants to do it, he can do it. But he knows it will only be momentary. It could be momentarily, there could be peace. Táwọn áńgẹ́lì yẹn bá tún ti lọ, ìwàrà nígbà tààtà, okay, let's take it from this angle. Ṣé Jésù ti wà, Jésù ti wá ó ti lọ, ó ti tẹ̀jẹ̀ sílẹ̀. Ṣáyé yí padà sí bó ṣe Ọlọ́run ṣe fẹ́. Àwọn tó gbàgbọ́ nìkan ló dúró sórí ọ̀nà bó ṣe fẹ́. Revelation chapter 12, you know what the Bible said? Ó ní ègbé ni fún ayé àti fún òkú. Nítorí èṣù sọ̀kalẹ̀ tọ̀ wọ́n wá pẹ̀lú ìbínú ńlá. Nítorí ó ṣàmọ̀ wípé ìgbà kúkúrú ni òun ní. Àwa tá a bá wà lábẹ́ orí ọ̀fẹ́ tó nípọn. Àwa tá a bá wà lábẹ́ májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù tí kò lábàwọ́n. Nítorí pé you could be deceived in the world of today. Those who don't even know God, they flourish. They do exploit. They have no problem. And those who call upon the name of God, morning, afternoon, night, they go through hardship and terrible situations. Tí ayé gan bèrè lọ́wọ́ wọn wípé ṣé bọ́lọ́run ni wọ́n ń sìn? Ṣé wò tún mọ́ lọ́ ń sìn ni? Nínú ayé ògbọ́n tí Sátánì sọ fún Jésù. Ó ní forí balẹ̀ fún mi. Gbogbo ọrọ̀ ayé yìí èmi ò sì fi fún. So you need to come into an understanding of how the blood will work for you, because blood is of great essence. The blood is undisputable, the only magic wand on earth today, which is the blood of Jesus that was shed on Calvary for you and I. And God lays great importance to it. If you look at the book of Hebrews, chapter 9, verse 14, the blood of Jesus was offered so that we can be cleansed. And that was why I told you, you may know Jesus. How strong is your confession of him? How strong is your faith in him? How strong do you believe in him? Aṣọ mi funfun yóò sì mọ́ láúláú, àwẹ̀ mi ni jẹ́. Kó tó wá funfun tó Revelations 22, ọgbọ́n tó wí ni, ó ní àwọn wo làwọn wọ̀nyí tí a wọ̀ ní aṣọ fífún. Ó láwọn tó ti tinú àdánwò ńlá ńlá jáde tá a sì wẹ̀ wọ́n mọ́ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. The blood. Ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù máa bọ̀, fomi ara rẹ̀ wẹ̀ mí o, finá ẹ̀mí mímọ́ gbé mi ró, kògùn ayé mi dìtẹ̀ mọ́lẹ̀, máa yìn Bàbá lógo. Ẹ̀jẹ̀ rẹ̀ is of great importance. Ẹ̀jẹ̀ rẹ̀, you cannot fathom or question it, because that is the only password for you to break even. That is the only password. Níwọ̀n bàtà àti tá sílẹ̀ fún ayé àti fún ènìyàn, ó nira fún ohunkóhun lẹ́yìn orúkọ yẹn àti ẹ̀jẹ̀ tá ta sílẹ̀ nípasẹ̀ orúkọ yẹn láti ti ṣe ohunkóhun. And that is why it is of great importance to God. From creation, kì í ṣe ń gbàtà tẹ̀jẹ̀ Jésù gbọ̀ngàn sílẹ̀ nìkan. From creation, from Genesis 4, the blood was important. To Revelation 22, God spoke about the blood. And don't forget, in Leviticus and Deuteronomy, he said, either the blood of lamb, sheep, animal, or oxen, only it is the life in them. And every man will be accountable to them. Àwa mélòó láti wá dáná báyìí? Ẹyẹlé mélòó ló ti fi mọ́tò pa? Adìẹ mélòó ló ti gbá ń títì? Ajá mélòó mọ́tò ẹ ti crush? African tradition and belief.
ẹlòmíì tó ń bá pa pẹ́pẹ́yẹ lójú títì wọ́n á ṣe park wọ́n á lọ fowó ha lẹ́nu wọ́n á lẹ́ran ayé ni ẹran ayé wọn. Somebody shout hallelujah. Somebody shout hallelujah. Somebody shout hallelujah. But what they are trying to teach us is simple. What they are trying to teach us is what is in the word of God that says it is only the blood. You cannot just waste a person's blood. You shoot him down, you gun him down, you machete. Ẹwà ọmọ tó ń ṣe cultism in school. Àti pààyàn mẹ́rin márùn mẹ́fà méje. Àwa divine ayé àti gbàgbé ọmọ kan ní kan náà wọn schools ń bí ó ti ṣe final year tán ó ti kọ project wọ́n fẹ́ ṣe graduation ó wá fẹ́ fòlù láti títí bí sí títí bẹ̀yẹn ó fẹ́ wọnú school kó lọ gba gown ojú títí yẹn ni wọ́n ti fún ibẹ̀ ló balẹ̀ sí. Kama came to visit. Gbogbo ẹ̀jẹ̀ tó ti tálẹ̀ wọ́n padà béèrè lọ́wọ́ ẹ̀. Àṣegbé kọ́ ò sí ó àṣepamọ́ lọ́kù tó bá dẹ̀bi tákòókò fonídàájọ́ ayé láti bí ẹ wọ́n á bí ẹ. Wàá tẹ̀jẹ̀ aláìṣẹ̀lẹ̀ ìwà àtẹnìkan jọ ń dupò ikú ló tọ́ sí wàá wá pa kó o bá lè débi ipò yẹn wọ́n á máa wá kí ẹ congratulations wàá máa yí lórí àga yẹn orí àga ẹ̀sìn ló wà nítorí nǹkan bọ̀ wá ṣe ẹ́. ẹjọ́ ń tajà orí gbé ṣọ́ọ̀bù tiẹ̀ ń ṣe dáadáa business ẹ̀ ń boom ó wá rí kó ní ẹ lára ló bá ṣe nǹkan sí ló bá lọ rajà ló bá l'accident ló bá dé kò kú ló bá kú níwọ̀ bá ṣí ṣọ́ọ̀bù ńjọ́ kejì èmi kan mo pa náà làwọn kọ́sítọ́mà bá ń yí sọ́dọ̀ tiẹ̀ ló bá ń yí ródóródó ló bá ń yaṣọ máṣọ aṣọ ẹ̀sìn ló ń wọ̀ nítorí ẹ̀san tiẹ̀ náà ń bọ̀. kò sẹ́jẹ̀ tá a ta sílẹ̀ tó lóun ò ní bèrè lọ́wọ́ wa. ọ̀nà tó wù kó gbà tálẹ̀ ọlọ́wọ́ àpàpà bèrè lọ́wọ́ ẹ̀. má gbàgbé o àní tóbi títí ká tóbi jọ lọ́n lọ àní lágbára títí ká lágbára jọ lọ́n lọ. onídàájọ́ ayé fẹ́rẹ̀ dé Jésù Olúwa ń bọ̀ wá o bó jẹ́ lọ́sàn tàbí lọ́gọ́jọ́ níbo lẹ́yìn yóò gbẹ́sẹ̀ yìí gbà. lórúkọ Jésù Ọlọ́run á pa wá mọ́. In the book of John chapter 6 verse 55, and Jesus said, my flesh is your food and my blood your true drink. My flesh your food, my blood your true drink. Why did Jesus say? Because he knew that he must shed blood at Calvary. He knew he had to pay a price for this world to feel safe. Oh, bonto songba to loni. Oni nísinsìnyí, ó lẹ́yìn ìbànújẹ́ bí obìnrin tó ń rọbí. He understood, he did understand the essence and the importance of the blood he was about to shed. And that was why he spoke to his disciples and those who were listening to him, that his flesh was going to be their food and his blood was going to be their true drink. Yorùbá, wọ́n ní ọba kì í mẹ̀jẹ̀. Ìlọba ń ṣe kí ni? Àwọn èèyàn tí ń mẹ̀jẹ̀ ṣeré ń sìn. Nítorí wọ́n á lè kó gbẹ̀yìn, àbí? Kò sí èkó gbẹ̀yìn mo ti lè kó Tinubu èkó Fáṣọlá èkó táláwà yìí èkó kíni gbogbo wọn ni ó bá gbà lọ kí mo sọ gbogbo wọn ló máa bá gbà lọ ilé ayé yàtọ̀ dúró kò sí bọ́n ṣe pẹ́ tó wọ́n bá gbà lọ ilé ayé yàtọ̀ sì dúró lórúkọ Jésù ìgbà ò ní lò ẹ́ ìwọ ni wàá lò gbà ẹ̀jẹ̀ májẹ̀mú orí àgbélébù yóò tó fún ẹ o ẹ̀jẹ̀ orí àgbélébù yóò tó fún wa ẹ̀jẹ̀ orí àgbélébù yóò rà wá padà but listen, for every innocent blood you shed you will give an account. The only blood that was given for the redemption of man was the blood of Jesus. Anything outside that you will pay a price, no matter how powerful,
how high or how mighty you are. Always remember that bó ti wù kó pẹ́ tó láyé, ikú ló máa gbẹ̀yìn. Má gbàgbé bó ti wù kó lágbára tó láyé, ikú náà ni ó gbẹ̀yìn. Ìbéèrè tó yẹ kó máa wá bí ra ẹlẹ́rìí ni pé bí n bá tiẹ̀ wá pẹ́ títí gan, irú ikú wo ni ó wà pa mí. Tó o bá ṣoògùn ẹ̀bùn tó lágbára bí àrọ̀, má gbàgbé àwọn ọmọ rẹ̀ á sì máa kú lójú rẹ̀. Ìbànújẹ́ ńláńlá sì máa tójú rẹ̀ ṣe nítorí wàá sọ ẹ̀san gbogbo tó ṣe kó tó lọ. In the name of Jesus, it shall be well with us. Ẹ̀jẹ̀ Jésù yóò tó fún wa. Ẹ̀jẹ̀ Jésù yóò rà wá padà. Ẹ̀jẹ̀ Jésù yóò wẹ̀ wá nù. Ìyanu ńlá yóò sì ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, àìdíbàjẹ́, ògo ni forúkọ rẹ̀. We'll give you glory. You've been a faithful God. We'll give you honor because there is none like unto thee. Father, be thou exalted in the name of Jesus. We worship you for the miracles you have done. We continue to glorify you because you have continued to be our God. Father, be thou exalted in the name of Jesus. Baba mú wa tẹ̀síwájú. Ọmọ mú wa tẹ̀síwájú. Ẹ̀mí mímọ́ mú wa tẹ̀síwájú. Léyìí tó kù kọ́dún yóò parí, omi ayé kó má gbé wa lọ. Mo tọrọ lẹ́ẹ̀kan sí gbogbo ènìyàn nílùú yìí, lókè òkun, lórígun mẹ́rin àgbáyé, lórúkọ Jésù, pandemic má jò gbé wa lọ. Ẹ̀mí mímọ́ pa wá mọ́. Ọlọ́run wa dáàbò bò wá. Gbogbo àwọn tí fáírọ̀sì ń bá jà, Olúwa dáwọ́lé wọn. Ràn wá lọ́wọ́ lónìí, tì wá lẹ́yìn Ọlọ́run. Ògo ni forúkọ rẹ̀. A ó yìn, a ó gbé ọ̀gá. Ó ṣe onímájẹ̀mú ayọ̀. Jésù Kristi Olúwa wa. Àṣẹ ti Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, múnú wa dùn lónìí. Máyọ̀ wa kún. Orin tuntun jó gbẹnu wa. Ìgbà tuntun jẹ́ kó wọlé. Orí wa má jẹ́ ó gbàbọ̀dé. Níkẹyìn ọjọ́ ìjọba ọ̀run má jẹ́ ká sọnù o. Èrè ìje tayé má jẹ́ á fi ìbànújẹ́ lò. Ó ṣe onímájẹ̀mú ayọ̀. Jésù Kristi Olúwa wa. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. We bless God and we give glory to Him, and we are trusting God that by the time we will come next week, you will have a testimony. And the blood of Jesus will wash us clean. And by His blood, everything will become new. Àánú yóò ṣògo fún wa. Ìyanu ńlá yóò sì ṣẹ. Until I see you again next week, God bless you and live safe.